A kú ọdún, a kú ìyèdún, ojú wa yóò máa rọ́dún o. 2025 yóò sàn wá. Orúkọ mi ni Bàbá Aládò, alága olùdarí iléeṣẹ́ Aládò Herbal Research Center nílùú Abẹ́òkúta. Mo kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá, ẹ̀yin olólùfẹ́ wa pátá tí ẹ̀ ń nawọ́ sí wa nígbà ọdọọdún láti máa dun àwọn èèyàn nínú. A ti wá dun àwọn èèyàn nínú báyìí, inú tí yín ò ní bàjẹ́, ilé yín ò ní kan, gbogbo ohun tí ẹ fẹ́ yóò máa tó yín lọ́wọ́ o. Ilé wa àti ọ̀dẹ̀dẹ̀ wa yóò kún lówó lọ́mọ àti àlàáfíà. Àgàn yóò fi ọwọ́ àlàbò sùn. Ṣé bí àwọn Yorùbá ló sọ nínú ọ̀rọ̀ wọn pé òfún níyìn, ìmọ̀fún lọ́hùn, adífá fún ayọ̀ tí ó mọ ilé rẹ̀ tí ó sì kún. Ẹ wo ilé ayọ̀, ẹ wo ọmọ. Èèwọ̀ òrìṣà, a kì í bálé ayọ̀ láì kún. Ẹ wo ilé ayọ̀, ẹ wo ọmọ. Ilé wa yóò máa kún ní ọmọ àlùbáríkà. Ilé wa yóò máa kún lọ́mọ tí ó gbọ́ tiwa. Ilé wa yóò máa kún ní ọmọ tí ó pé a rí ní dídùnnú. Ọmọ kì máa ń kú lọ́wọ́ alákẹ́dùn. Ọmọ ò ní kú mọ́ wa lọ́wọ́ o. Wíníwíní kì í tán láwùjọ ìjàǹpẹ̀rẹ̀. Màá sú màá yá kì í tán nílé onítàbà. Èrò yóò máa wọ́tọ̀ wá nítowó nítọmọ. Èrò yóò máa bò wá. Èrò nílé aládé ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ẹ ó máa tà, ẹ ó máa jèrè nínú ọdún yìí o. Jígbíní tí ń tatẹ́ ìlẹ̀kẹ̀. Ire owó, ire ọmọ, ire àlàáfíà, ìdùnnú yóò máa wọ́tọ̀ wá nínú ọdún tá a wà yìí o. Àgàn á tọwọ́ àlàbò sùn. Àní mọ́ni pèrègún náṣọ àṣẹ Èdùmàrè. Ẹ ó máa náwó lọ́wọ́, ẹ ó máa ní, ẹ ó máa lálàáfíà, ẹ ò ní tẹ́ o. Ẹ ní wá owó tì. Gbogbo ire gbogbo yóò máa tó ire ilé ayé, yóò jẹ́ ti ń tọ̀hún. Ayámọ ló yẹ pá, ò ní fi pá run òwò tí ẹ bá dáwọ́lé lọ́dún yìí. Yóò gbà lọ́wọ́ ọ̀tá, yóò gbà lọ́wọ́ amọ́niṣe ni yóò gbé fún yín. A gbé fún yín fi ṣọ̀rọ̀. A gbà lọ́wọ́ mẹ́rì, yóò gbà lọ́wọ́ onígbèsè. Onígbèsè yín tó kọ̀ tó lóhùn ò ní sanwó yín fún yín. Wọn ò ní jí yín gbé o. Àgbààgbà tí ń gbá tọwọ́ rẹ̀ gbẹ̀rẹ̀ fáwo yóò bá yín gbé. Àwọn aṣímọlẹ́gbẹ̀ẹ́ wá ìyànjú. Wọn ò ní jẹ́ kí ìgbìyànjú yóò já sófo. A kú ọdún, a kú ìyèdún. Ọdún yóò yàbò fún wa. Ọdún 2025 yìí yóò yàbò fún wa. Nítorí pé ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì, òun ni ajé ń jẹ lótùú Ifẹ̀. Ajé yóò máa bá yín gbé o. Ara yóò máa tọ̀ yín. Lẹ́rọ̀ yóò máa dẹ̀rọ̀ fún yín o. Kò ní di èlé o. Bẹ́ẹ̀ ló rí. A kú ọdún tuntun. Àdúrà wa ó gbà o.